irú àwọn bàbá wa
Ìgbòho báyìí wọn ò gbàgbé ìṣẹ̀dá wọ́n jà lọ títí iwájú wọ́n wẹ̀yìn wọ́n dẹ̀ rántí Ọlọ́run jọ bàjẹ́ fún wa tí a bá ń lọ sí ojú ìjà tó bá pè wá pé bóyá Fúlàní Boko jẹ́ àwọn kófìrí àwọn kan bí àwọn bandits nìkan tẹ́ bá fẹ́ lọ bẹ̀ ẹ má mọ̀ gogoro o ẹ má mọ̀ gogoro ẹ dákun fọlọ́n bẹ̀ wá ẹ má jẹ́ ká mú egbògi olóró lọ ní gbó o ká má lọ sọ pé mo ṣe mistake yẹn nìkan bọ̀ ìyẹn ò dá o. Ẹ jẹ́ ká wá ká mọ̀ pé ká ní kí ká lo sense wa ká mọ̀ exactly
so ẹ̀dẹ̀ mọ̀jẹ̀ ká dalẹ̀ ara wa ẹ jẹ́ ká fi ìfẹ́ ṣe ọ̀tọ̀ ọ̀lẹ̀ balẹ̀ sí. ẹni bá dalẹ̀ ẹ balẹ̀ lọ. security yìí dẹ̀ rí ẹni tó jẹ́ commandant ní gbogbo Ogun State tábà ti fi hàn yín ẹ̀yin tẹ́ jẹ́ commandant local government kọ̀ọ̀kan àti àdúgbò kọ̀ọ̀kan tí nǹkan bá ròyìn lójú ẹ mọ̀ bára yín já o ẹ jẹ́ tọ̀sí tí gómìnà ní sọ fún yín wọ́n dẹ̀ máa ṣe training fún wa tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ training yẹn commandant máa sọ wọ́n máa wá láti Àbújá wọ́n wà bí tí wọ́n fẹ́ lò wọ́n sọ fún gómìnà níbi tí gómìnà bá fún wa pé kí wọ́n ti mọ̀ ṣe training fún wa wọ́n mọ̀ ṣe tí wọ́n bá dẹ̀ ti ṣe tán wọ́n mọ̀ fún ẹ ní ID card ẹ̀ ló bá ti parí training yẹn. àwọn tó wà ń bí ṣé nǹkan tí mo sọ yẹn yé wa. ṣé ọgbẹ́ dáadáa. wọ́n bá pè wá wípé Fúlàní boko ẹnìkan jẹ́mbì kan ẹ bá ń lọ bẹ̀ mọ́mọ́ gogoro. ògógóró ṣe wá léṣe òògùn. wọ́n ti ká rìn lọ́nà tí ò dáa ẹ mọ́ ṣe nǹkan tí ò tọ́. then tí wọ́n bá ti fẹ́ bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ fún wa ẹ̀ńtà bá yẹ ní kọ̀mánàntì máa sọ fún yín ẹ̀dẹ̀ gbọ́dọ̀ ní discipline kì í ṣe pé káàkiri máa ń ṣe gàràgàrà kí àdúgbò tó dúró jẹ́ wọ́n ti tẹ́lẹ̀ mi mo ti ní ID card federal government máa yàn wọ́n tó máa ṣe fún wa wá wọ́n tẹ́lẹ̀ gómìnà sọ̀rọ̀ tó máa kó wa sí wọ́n ṣe tẹ́lẹ̀ yẹn tó máa fi parí tẹ́lẹ̀ yẹn ní local government wọ́n lè fẹ́ ká ní ID card gómìnà ọdẹ ẹ̀sìn tó fún wa wọ́n fún wa ní báyìí wọ́n dẹ̀ máa sọ fún wa máa fún wa lóṣooṣù wọ́n máa fi support wa kóra níyàwó alọ́mọ. ọmọ àwọn nígbà kọjá pé torí bá ti ní àdékàdé rẹ kò jọba fún wa àwọn ọmọ gbàyàwó yàwó ọmọ lọ gbàdúgbò rẹ. báwo lórúkọ àwọn ọkùnrin lọ sí lórúkọ àwọn ọkùnrin pé ìjọba dálé yìí yàrá ṣe dáadáa àwọn civil defence ó mọ ìjà náà tó wọ́n ṣe tẹ́lẹ̀ civil defence làwọn kọ̀ bàbá tó ṣe dáadáa tó wọn tó ṣe odòlà lọ́dọ̀ láti wá gbogbo Nàìjíríà sí tábà ṣe dáadáa àti ní àwọn ọmọ nígbàtà adéwọlédó àwọn ti orí omi gbogbo náà àbúrà àní ní Kogi àmọ́ lọ lọ́ọ̀tì ti Kogi nínú ọ̀dùnfọ́ àní ní Kwara ṣe mọ̀ pé àbí. ibẹ̀ ẹ̀dá ṣe ẹgbẹ́ ìṣúná ìgbà. torí pé àwọn civil defence yẹn ṣe kẹtẹ ẹ̀kọ́ ṣe sẹ́ni pé wọ́n ní ráǹkì dáadáa sọ fúdé yìí ètò ẹ̀jẹ̀ ká mọ̀ kẹta ṣe ẹ má jẹ́ ká bára wa jà ẹ má jẹ́ kí ṣètò stand gbogbo wa ọmọ ìgboro ni wa big sample ọ̀rẹ́ ọjọ́ wa ní ọmọ mi ní ọmọ mi náà ní so ẹ jẹ́ ká rí pé tí ìgbà bá rí báyẹn gbogbo alájọ ń ṣe nìyẹn kábíyèsí ní bàbá rẹ ẹkùn làwọn ibi làní yọ sí nígbà táwọn bàbá wa gẹ́ ń ṣe tiwa ẹ jẹ́ kí bàbá súnmọ́ bí bàbá ẹ jẹ́ ká kọjá o gbogbo ìbàdàn wa gbogbo ìbàdàn gbogbo ìbàdàn. Ogun bàbá ọgbà ẹ̀wọ̀n kótó ni wọ́n fi ní sígbà yìí kì í ṣe bá gbogbo ẹ̀mí ogun bàbá ẹ̀ ní parẹ́sà. àwọn ọmọ ẹ̀rọ fífẹ́ àwọn bá wọn ṣe kí ni wọ́n lé ní ìwà àwọn iṣẹ́ ẹ̀rọ fífẹ́ wọ́n ní kó ọdún lẹ́nu kó ọdún lọ sọ́wọ́ mọ́tò padà sí náà. fúdí èyí commandant wa hàn wá ó sọ lẹ́ka pé ẹni tí lùlọ bá kù sí ọmọ náà ẹni tí lùlọ dẹ̀ kùkù abẹ́gbẹ́ abẹ́mọ̀
ṣùgbọ́n tó bá fẹ́ bẹ́ẹ̀ ẹ bá mi ẹ̀ta bẹ́yàn ní commandant gbogbo Ògùn state. Àwọn àdúgbò kan bẹ tọ́jú pé fúnra mi ni mo máa ń lọ́ọ̀ṣì àti tó ti yẹn sì fúnra mi máa promise pé màá wá lọ́ọ̀ṣì ẹ̀ ń bẹ̀ fúnra mi. Àbẹ̀mú lẹ́yìn tí mo bá ń bọ̀ bẹ̀. Ṣùgbọ́n àwọn obìnrin bẹ tó jẹ́ pé òun ló máa lọ sí yẹn. Àwọn àdúgbò kan bẹ ní sáìdì àwọn ìjẹ̀bú kan yẹn fúnra mi mo promise àwọn kábíyèsí pé màá wá. Èèyàn ọ̀dẹ́ gbọ́dọ̀ ṣàdéhùn fún ọba kámọ́ mùsùlùmí. Àwọn bàbá wa ní pé arọ́bà fún ọba gba alìbọ́ba lẹ́yìn àdìdéwájú ọba kábọ̀ nígbà tó ń gbogbo nígbà tá a forí gbálẹ̀. Abádéwájú ọba ní kábíyèsí mi ò fún wọn parọ́ mọ́ mi ní ìfòfò pé arọ́bà fún ọba lọ́dún láà àìkọ́ba ní ìbẹ̀rẹ̀ àìkọ́ba ní dùrú àìkọ́ba ẹni tí mi ò bá bù sí mọ̀rúfù dín ọlá ìtàn tí a fẹ́ bù sí. Commandant wa ní Ògùn state ẹ mọ̀ náwó o ṣùgbọ́n gbogbo ẹni tí inú rẹ̀ bá dùn ká fi mọ̀rúfù dín ọlá ìtàn kábíyèsí commandant wa ní Ògùn state ẹ bá mi náwó sókè. Àwọn tó wà lọ́wọ́ yẹn kan súnmọ́ bí báyìí gbogbo àwọn tó wà lọ́lọ́ yẹn ẹ pè wọ́n ẹ súnmọ́ bí ẹ̀yin tó wà lọ́wọ́ yẹn súnmọ́ bí báyìí ṣe ẹ fọwọ́ sí ká fi Mọ̀rùdín Ọláìtàn ṣe commandant lóògùn state ẹni bá fọwọ́ sí wọn náwó ẹ fọwọ́ sí ẹ náwó. Lọ́wọ́ méjì náírà. Gbogbo wa la fọwọ́ sí pé ká fi ṣe é kò sọ́ni kankan tí ò fọwọ́ sí àwọn èèyàn náwó ọ̀ náwó. Sẹ́rí pé